ṣóńṣó méjì fojúkojú o ìjọba àfà àti ìjọba fújì fojúkojú. Nínú fídíò yìí lẹ́ẹ̀tì gbọ́ ohun tí Alfa Labeeb Agbaji tó sọ nípa Saheed Osupa àti Alhaji Wasiu Alabi Pasuma. Nínú fídíò yìí lẹ́ẹ̀tì gbọ́, ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ dákun ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like, kẹ́ ẹ share, kẹ́ ẹ wá rí dájú wípé ẹ drop comment yín, kí ni view yín, kí ni opinion yín lórí fídíò tẹ́ ń wò yìí. Ó ti yá, ẹ máa bá mi ká lọ. Ọlọ́run bùn mí láwọn bọ́ìsì. Ọlọ́run bọ̀ àbá láwọn bọ́ìsì. Gbogbo ohun tí ń jẹ́ bọ́ìsì Nàìjíríà. Nàìjíríà yìí. Òsínbà àbá dé. Wọ́n mọ̀ tẹ̀lé mi káàkiri. Wọ́n mọ̀ tẹ̀lé àbá káàkiri. Kò síbẹ̀. Kò síbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí kọ́ mọ́. Ìfẹ́ mọ̀. Kò síbẹ̀. Ìjọba àtijọba lẹ́jọ́ tó kọ́pọ̀ yìí. Ìjọba àtijọba pàdé pọ̀. Ìjọba méjì. Ìjọba ti Fuji. Ìjọba ti Fuji. Olórin. Ìjọba ti mọ̀. Tí máa gbé ìjọba tí ìkejì mi ga, ṣé kò dáa ni? Ṣé kò dáa ni? Kẹ́tẹ̀ wọ́n ti wá tì í, wọ́n fi ní tiwa ó dáa. Ó dáa púpọ̀. Ọlọ́run ní dáyé yìí. Ó sì ti pa ni. Ó wà lókè pa ni. Ní Nàìjíríà yìí. Ní Nàìjíríà táwa yìí. Láti sọ Yorùbá. Láti sọ Yorùbá. Kò sí ẹni náà. Kò sí ẹni náà. Kò sọ ọmọ náà. Number one. Number one ni. Pẹ̀sẹ̀ dọ̀dọ̀ rẹ nìsí. Padà. Mi dùn gan. Bá dùn gan. Wọ́n lè wèrè ní o. Ìjà wèrè gan. Irú mi ni. Irú àwọn àpá àwa ni Alhaji Saheed Osupa. Tó bá kú fúfú. Tó bá bẹ jà ájà. Tó bá bẹ jà ájà. Ẹ bá yẹn sọ̀rọ̀ ẹ sọ̀tà. Ẹ bá yẹn sọ̀rọ̀ ẹ kó tún sọ̀tà. Tí n bá ń sọ̀tà lọ́wọ́. Tí n bá ń sọ̀tà lọ́wọ́. Ń sọ̀tà ni. Tí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Tí n bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ń sọ̀rọ̀ ẹ. Ẹ bá pẹ́ sọ̀rọ̀ ẹ ni. Ọdún ọ̀pá ni. Ẹ̀kọ́ dá lójú. Ẹ̀kọ́ dá wọn lójú púpọ̀. Ọ̀dọ́ mọ̀ ẹ torí bí kojú òní tó sáré. Ọlọ́run máa nàbí kó lè dúró ní tìkára pé kó bá bí ọdún kó wá. Wọ́n lè fèsì. Kò sọ pé lè fèsì. Kò sọ mọ́ náà. Kí ni yóò ti kọ́ ẹ̀kọ́ yẹn kí ni yẹn fúlù síbẹ̀? Kí ni yẹn fúlù síbẹ̀? Ìmọ̀gà tí mò ń yìn tó kí mo fìdẹ̀ irú mo ṣe rí nìyẹn. Irú báwa bá àwọn ti rí nìyẹn. Mi ń bẹ̀rù. Àwọn àgbẹ̀ bẹ̀rù. Ọjọ́ tí mo ti di ayé wàlá sórílá ilà wà mo fi ọjọ́ tí mo lè sùn báyìí múra sí àyà mi ò járí pé ìmọ̀ ẹ̀ tó yá. Àfọ́ mẹ́. Ìmọ̀ sí. Mo máa ń láìkí pọ́blẹ́mù ṣẹlẹ̀ because mo gbé pọ́blẹ́mù náà ni mo ń jáwé láyà. Ẹ jẹ́ kó kàkà ṣẹlẹ̀ káwọn fi àtò àánú ẹ̀ àpáyà kankan mọ́. Àpáyà kankan mọ́. Bẹ́ẹ̀ náà ló ti dé yìí. Àjọmọ̀jà lọ pé kò sí àkàmọ́ nìyẹn. Ṣẹ́gẹ̀tẹ̀ ẹni tó bá ń fẹ́sìn mi jù tí ò mọ bèrè fún wàhálà nínú ẹ̀mí ẹ̀ lórí wàhálà bá dé asálọ. Ẹni máa ń fẹ́ sinmi jù tí ò máa bèrè wàhálà nínú ẹ̀mí ẹ̀ níjọ́ tí wàhálà bá dé asálọ ní ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tẹ́jà irú èèyàn tí. Irú èèyàn bá ní wọn Saheed Osupa jẹ́ nìyẹn. Àwọn àbá wọn ní ìfẹ́ sí méjì àti wọ́n ti dá wà nísìnyí. Àwọn àjọ nífẹ̀ẹ́ ara yín. Bí ìbá máa dá pọ̀. Ọlọ́njọ́ máa wáyé láàrin àwọn aláàfáà náà. Ọmọ fẹ́ ara wa. Ẹnìkan ò ní máa bínú ẹnìkejì ẹ̀ ẹni tí ẹ̀kọ́ rẹ̀ ò tó tẹnìkejì máa ń bínú. Ẹni tó kọ́ rẹ̀ ò tó tẹnìkejì ní máa ń bínú ẹnìkejì ẹ̀. Bẹ́ẹ̀ bá strong lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá strong lẹ́kọ̀ọ́. Kò ní bínú yẹn. Kò ní bínú ẹ̀yẹ̀. Mo bá bínú ẹ̀ sí. O ní tó ní. O ní tí bẹ́lá rẹ̀ tó ní. Jábọ̀ sí fi. Jábọ̀ sí fi ní kéèyàn ti tẹ̀lé ẹni tó mẹ́nẹ̀. Rájò ọ̀tún ọlá ẹ̀rí jábọ̀. Rájò ọ̀tún ọlá ẹ̀rí jábọ̀ láyé. Ní sọ́kò. À ń gbé wọn jáde. Àwọn àbá ń gbé wọn àwọn sì jáde ní. À ń gbé wọn jáde ní. Ọ̀gbìn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ìyàn ó lè mú yàn má sọ̀rọ̀ ìjọ lọ. Ó lè mú yàn má sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lè mú yàn má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó lè dá yàn padà. Ó lè dá yàn padà. Ó fẹ́ lómi lẹ́yìn òní náà òun ni wọ́n yàn tó kọ́ wú ọlá rẹ̀. Ọ̀rọ̀ gbàdọ̀ fi ìlẹ́yìn òní mà pọ̀ òun ni wọ́n yàn kó wá wú ọlá rẹ̀. Àmì àwọn arúgbó yẹn léke gbàgbé kò ń jẹ́ kí ẹ̀rọ láyọ̀ yóò bẹ̀rẹ̀ àtẹ̀mtẹ̀ lọ́wọ́ nígbà sọ́fẹ̀lì dígàyè amárè ilénu lọ́wọ́ ọ̀yà lọ́wọ́ yóò àwọn gbà oníwó wọ́n máa ń fi dígà wọlé ní oníwó òun ló mọ̀ wọ́ òun ló mọ ìwọ Jericho wọ́n lágbàá gan empire bẹ́ẹ̀ ṣe ń náwó fún yẹn. Ẹ̀sẹ̀ náà wọ́n bá wọ́n tù.
bá gbé lọ́wọ́ bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé máa fẹ́ bẹ́ẹ̀. àwọn gbogbo àgbáyé kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́ yín bẹ́ẹ̀. àwọn nọ́mbà 1 náà ní lórílẹ̀‐èdè yìí lónìí. orílẹ̀-èdè yìí ló ní àwọn nọ́mbà 1 náà rèé. lónìí yìí Ọlọ́run gbé fún àwọn náà rèé. Ọlọ́run ní jẹ́ ìbàjẹ́ o. ẹnu bí àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. oníṣẹ́ ńlá. àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. oníṣẹ́ ńlá. ọ̀hún dákun mọ́mọ́ pàtàkì òun. àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. àṣàlà àtúbọ̀ oníṣẹ́ ńlá. Ọlọ́run dákun mọ́mọ́ pàtàkì òun. Sọ́dọ̀ Ọlọ́run màmá. Padà sọ́dọ̀ Ọlọ́run màmá. Màmá náà padà sọ́dọ̀ Ọlọ́run. Màmá náà padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run olóbi kankan o. Ọlọ́run olóbi bẹ́ẹ̀ màmá tó bí yín. Ọlọ́run fi yín lẹ̀ o. Ọlọ́run fi yín lẹ̀. Má dáná àdánwò fún yín. Ẹgbẹ́ ẹ máa ga sí. Ọlọ́run ẹ máa ga sí. Ọjọ́ bíi ní wọ̀dà bíi ti ìlú lọ́wọ́. Inshallah. Kọ́sùlọ̀ sí yẹn náà. Ẹ̀ka lọ sí yẹn náà kalẹ̀ wá. Máa ṣe lọ bẹ́ẹ̀. Ẹ máa ṣe lọ bẹ́ẹ̀. Ìyẹn máa ń ṣe ìdímọ̀ àwọn tó ti ṣáájú. Ìyẹn máa ń ṣe ìdímọ̀ àwọn tó ti ṣáájú ni. Ìyẹn náà fi sórí rẹ̀. Ọjọ́ náà kò ní jọ kú. Ọjọ́ náà ní jọjọ kú yín. Ọlọ́run fi yín lẹ̀. Ọlọ́run fi yín lẹ̀. Ẹ bẹ̀ wà dáadáa. Ọlọ́run gbọ́ Ọlọ́run. Ọlọ́run Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú. Tàbá. Ọlọ́run dúró tì yín. Ọlọ́run pẹ̀lú yín. Alhaji wa Suleiman. Ọmọ ìyá dáadáa. Wọ́n dúró tẹ̀gbọ́n wọn. Nígbà táwọn bá wà ní haram. Ọ̀rọ̀ mi ṣàdúrà. Ẹ̀gbọ́n mi. Ọlọ́njọ́. Ọjọ́ kó jábọ́. Àfáàbùwà pẹ̀lú ọkọ̀ náà. Ẹ̀ṣẹ̀ nǹkankan mi lẹ́yìn ẹ̀. Alájíwá ọ̀tún. Alájíwá Suleiman. Wọ́n tàbí Alájíwá Pasuma wọlé. Wọ́n kó kalẹ̀ nísìnyí. Wọ́n kó kalẹ̀. Wọ́n fẹ́ràn yín púpọ̀. Wọ́n wá sọ́dọ̀ àwọn àfáà ńlọrin. Njọ́ Àlàmísì ni. Wọ́n ṣe wá sí. Paso. Ṣàdúrà fún wọn. Wọ́n bá jẹ́ fún wọn. Àwọn ti tara wọn. Ẹ̀yin tẹ́ ọkọ̀ wá láti bàálù náà wá. Fẹ́wọ́ bàálù wá. Ẹ̀jẹ̀ ẹ̀rọ sí ẹ̀rọ paso. Ẹ̀jọ̀ tó ọlọ́ọ̀ báyìí sàtọ̀ bàbá yìí sá ó ti wọnú ẹ̀mí yín. Ti wọnú ẹ̀mí yín púpọ̀. Eléyìí ibú yòó ní láìkí. Eléyìí ibú ayé ni òní nífẹ̀ẹ́ yín. Ẹ dá púpọ̀. Ẹ tún wá gbó. Ẹ tún wá gbó. Ìgbẹ́ ti wà láti jẹ́ gbóṣùmọ̀ yìí o. Ẹ ti wà láti gbà yẹn náà. Òun náà lè wà dì sí. Ìsídìsí. Yàtọ̀ sí. Àdíjẹ́ rẹ̀ bọ̀. Kí n kójọ kékeré. Bí ọ̀dọ̀ kékeré. Ọlọ́run ní jẹ́ wáyé tì. Àwa sálámà lónìí ni. A sì ń bọ̀ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbára Ọlọ́run. Ọmọ káyé láàfin ẹgbẹ̀rún ẹnìkan tẹ̀ tí ń pè mí ní promota Paso tó kí ní èyí tẹ̀ rí ẹnìkan ló tẹ̀lé sí ẹmu ní wọn ẹ̀rọ mọ̀ sẹ́jẹ̀ sí mi. Ọmọ sẹ́jẹ̀ sí wa mọ́ o. Ṣé àwọn àtòrí àwọn ilé ìdákẹ́ ní sìn? Àtòrí àwọn ilé ìwé ní sìn. O lè sọ pé kí n má ṣe tó bá fẹ́. O lè sọ pé mo ṣe ń bá a bá fẹ́. Káníṣẹ́ náà ni mò ń ṣe ọba tí ó dá mi ó mọ̀ pé kí ní òní wù mí wọ̀ ìmọ̀ mọ̀. Ó mọ̀. Pèntásí kí n kìyàn kí n ṣàdúrà fún kó wá jẹ́ kí n kọrin kí n tiẹ̀. Mọ́lá bá fún kí sẹ́ni kí ló ṣe. Kí ló ṣe? Bá a bá ṣàdúrà fún kí sẹ́ni kí ló ṣe. Sọ́nà mi ni. Sọ́nà wa ni. Sọ nílẹ̀ mi lọ́dọ̀ tó fi mi sí. Sọ ní iná kan lọ́nà tó fi wá sí ni. Ó ní náà. Ó ní. Nítorí pé ẹ táyọ̀ fi dá ẹ̀mọ̀ ló ń ṣe. Nítorí pé mílẹ̀ ìpínlẹ̀ ń ṣe.
àwọn tá a jọ wà lẹ́nu. àjọ wà lẹ́nu. àdúgbò ni àwọn tá a jọ wà kí wọ́n máa ní nǹkan iṣu kí wọ́n dà sí. ká má dá sí ni. no tó kàn pẹ̀lú sí. kò sí tó kàn wá pẹ̀lú ti yín. ẹ máa bá ti yín. ẹ máa bá ti yín lọ. àtúntò àwọn ahápọ̀ bí àtẹ̀wá nílò mi ó ti àá dà. ó dà. yóò sọ àwọn pé promota àbàṣọ gani. promota àbàṣọ gani wá ní wẹ́rẹ́ yìí. promota yẹn náà pè mí. promota yẹn náà pa wà fà. Labeeb Agbaji ló ń ṣe promota fún àná ó dàbí bó ṣe fi dáhùn àná lẹ́nu kẹ́sẹ̀ dẹ̀ sí. àná lẹ́nu kẹ́sẹ̀ dẹ̀ sáà fà. tí mo ṣe báyìí. àbá ṣe o báyìí. ó ju wọ́n tẹ̀kọ̀ sọ. á tẹ̀kọ̀ sí lọ. mo gbàgbọ́ wọlé báyìí. mo gbọ́ wọlé báyìí. wọ́n ti ní tiẹ̀ dànù. ní nǹkan tó sọ kẹ́lẹ́lẹ̀. àbọ̀ ògbọ́n tó sọ kẹ́lẹ́lẹ̀. promota ni mo gbọ́. promota làwọn àbá gbọ́. ẹgbẹ́ wọlé lẹ́dí ní ti fún. ṣé wọ́n ṣe báyìí. wọ́n ṣe báyìí. yóò agbẹ́rẹ́dì wá. agbẹ́rẹ́dì wá. neat. gbọ́n ó lọ nìyẹn. Fàwọn ẹ̀wọ̀n ogun kan báyẹn. Àwọn ọmọ tí mo tí ìrákò tá a fi ń ṣe gbọ́ ayé wa lọ. Àti tún àti ìrákò táwọn bá ti lùsẹ̀ ní ayé wọn bọ̀. Káwọn ọmọ kí ó yọ àwọn ọmọ kí àwọn ọmọ kí ó yọ àwọn ọmọ Òkè ojú àwọn àwọn ọmọ sọ́lọ́ ń fi bálẹ̀ kí a mọ̀ ṣe rí náà. Bọ́lá òfin bá ní kí á máa ti rí wọn ni. Kí ló kàn yín pé pẹ̀lú pé àbí àsì pé ẹnìkan kí ló kàn yín. Kí ló kàn yín bẹ́ẹ̀? Èèyàn tiwa ni. Èèyàn tiwa ni. Àlùmọ́rù mọ́ àwọn ní àhábà. Ayakumullah. So àwọn táwa sì fẹ́ràn àgbọ̀rọ̀ gbẹ̀fẹ̀ ń pamọ́ á sọ síta náà níbi ìfẹ́. Ó ní ká mú kọ́. Ó ní ká làwọn bá kọ́. kọ́. Ó wà sí ní òní náà. Níjẹta. Ilé olókè méje òun ni mo kọ́. Ìgbọ́mọdé ṣeré agaga wọn mú sórí. Wà ló pátá o. Nǹkan tí mo sọ. Ìgbà bá ń sọ nìyẹn. Ọ̀rọ̀ yìí lágbára gan. Lágbára gan. Òun ló ní mò ń ṣe promota. Ṣé promota sí? Bẹ́ẹ̀ ni promota ni wá. Promota ni mí. Promota ni wá o. Ẹ máa kọ́ sílẹ̀ promota. Ẹ máa kọ́ síbẹ̀. Ó kọ́ wọlé pé gba àwọn olóríire tán. Ó kọ̀ wọ́n lẹ̀ pé gbogbo àwọn olóyè fẹ́ nú ayé yìí. Àwọn ìjọba bá pàdé ara wa dé. Bàbá pàdé ara dé. Àmọ̀mọ̀. Àwọn ẹni tí ń jagun ní Facebook. Ẹni tí ń jagun ní Facebook. Àtẹ́tọ́ lè já tilẹ̀ lẹ̀. Àtẹ́tọ́ lè já tilẹ̀ lẹ̀. Wọ́n àjọra wọn o. Bàbá mú ẹ sọ́wọ́. Ẹ̀jẹ̀ àgbẹ̀. Ọ̀tá ọ̀rẹ́ rẹ̀ náà ni ó sọ ọ̀rẹ́ rẹ̀. Ọ̀tá ọ̀rẹ́ ni ẹ̀ fi sọ̀rẹ́. Kí ló fẹ́ gé lára ọ̀tá ọ̀rẹ́ rẹ̀? Ọ̀rẹ́ rẹ̀ náà ni kò mọ̀ kọ́dà kẹjọ èmi mo lè tẹ̀lé yàn tó wá gé lùsà ni tó wá gé bá láìpẹ́ fájọ lùsì. Alakumullah. Sọ̀rọ̀. Kájọ lùsì àwọn bá lè tẹ̀lé yàn tó bá yẹ pé lùsà ni. Tó bá ti láìpẹ́. Bọ́lá ti láìkì ẹ̀. Kó jẹ́ kájọ lùsì. Ó jẹ́ kájọ lùsì. Mi ní wò pé lùsà mi mọ̀ tẹ̀lé. Lùsà mi máa ń tẹ̀lé. Lùsì ara rẹ̀ kọ́ ni mọ̀ tẹ̀lé. Òun lè mi tẹ̀lé. Tó bá lùsì kájọ lùsì. Òun làwọn máa ń tẹ̀lé tó bá lùsì kájọ lùsì. Ẹni tó wo pé ẹni tó ń tẹ̀lé ìlú sàmọ̀ ni tó bẹ́ tẹ̀ǹjì àyè tó wà pọ́sọ́dọ̀ àwọn gẹ́nà ní gẹ́nà náà ní gbé. Àbí wínà. Ṣé wínà ni? Ṣé ìtumọ̀ wínà ni ìgbésí wínà ni lùsà? Gẹ́nì lè fẹ́ lò. Mi ò kò sẹ́yìn gẹ́nì náà lọ. Ọkà mú gẹ́nà. Àbí gẹ́nì. So gẹ́nà ni gẹ́nà gẹ́nà tó mọ̀ kàn ẹ̀bùkàn sọ ni o. Àwọn akọ̀sọ̀ bẹ́ẹ̀ ni o. Tó lọ bẹ́ẹ̀ ni eléyìí o. Ẹ ti náà jọ rẹ̀. Ọba kẹ èmi ti máa ń tẹ̀lé yẹn tó bá jẹ́ lùsà. Báwo bá ń tẹ̀lé yẹn tó bá jẹ́ lùsà? Àkọ́kọ́ wò ló kí lùsà lè yẹn. Ọ̀rẹ́ bá pé lùsà lè yẹn. Tó fi tẹ̀lé. Má fi tẹ̀lé. Ẹ ló kọ́ fi tẹ̀lé. Ìfẹ́ ni wàá má fi tẹ̀lé ná. Ẹ bá débi tẹ̀ ń lọ. Bàbá débi tẹ̀ ń lọ. Tó bá rí pé kò fẹ́ ṣe. Kò fẹ́ ṣe. Kò ní ìkó regret. Kò ní ìdíkọ́ rìgírẹ́tì. Mọ ẹjọ́ lọ bá sókòtò. Ẹjọ́ lọ bá sókòtò. Tó bá ní ẹ̀ tí bá ti bẹ̀rẹ̀ sẹ́yìn. Tí bá bẹ̀rẹ̀ sẹ́yìn. Tó bá bẹ̀rẹ̀ kalẹ̀. Tó sáré bẹ́ẹ̀ kalẹ̀. Kò fẹ́ ìrẹ̀lẹ̀ kálẹ̀ náà. Yóò láìkẹ́ yóò jẹ́ ká ìjọ lọ ibi tó lọ òun náà. Ibi tó lọ òun náà. Tẹ́wájọ níbẹ̀ náà yóò láìkẹ́ pé ṣé ibi tó sọ mí sí náà. Ibi tó sọ mí sí èrè. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ wa ti. Bẹ́ẹ̀ làwọn ẹ̀yìn àtàwọn àbá wọn bẹ́ẹ̀ ló ti yé o. Mi ò ka ilé ká tán. Àbọ̀ lè gẹ́tẹ́. Gbogbo ẹni tó bá jẹ́ làákàyè tó bá ti wà nìkan kò yẹ kó rí rò pé ibò mi lè kó òun tún wà. Kí n ṣe làákàyè ọ̀sán fún ọ pé ibi tó wà ó dá ẹ̀tẹ̀lẹ̀ ni. Ibi tó wà yìí sílẹ̀ káyọ̀ sọ fún kó dá bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni. Báwo ni jẹ́ ni ẹni tó bá ti wà ní kankan dúró bẹ̀. Dúró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ́run ti sọ̀rọ̀ àwọn àti. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀ àwọn àti yín o. Mo ń sọ̀rọ̀ kan ní orí àwọn tó ń tọrọ yẹn sọ. Àwọn tó máa tọrọ yẹn sọ. Àwọn tó tí ìwà sọ̀rọ̀ kan tó tún sọ pé lágbájá ṣe é tó ṣe bọ̀mọ́tà fún àwọn Pasuma yẹn. Àwọn eléré mọ́lúdà mo ń ṣe bọ̀mọ́tà náà. À ń ṣe bọ̀mọ́tà náà ni. Ẹgbẹ́ yẹn náà ló fẹ́ sọ à ń ṣe ni. Mo ń ṣe bọ̀mọ́tà náà. Nígbà tí èyí bá wà pẹ̀lú ẹnìkan ṣé kọ́kọ́ káwọ́ sí inú àpò ni. Bí èèyàn bá wà pẹ̀lú èèyàn kan ṣé kó gbẹ́ni ìyẹn pamọ́ sínú àpò ni.
mo yẹ pè mí pé ìjà ti yá o tí ẹni tí ń bá lẹ́yìn bá ti ń jà lórí nìkan mo jà lórí lónìí. àdá pẹ̀lú ẹ̀rọ ti yẹ àníbẹ̀ yẹ dọ́. ẹ̀rọ wà ní kí no ìfẹ́ mọ̀ kó jàbí gan. ó jàbí gan. kọ́ ọ máa lọ pé ìwọ náà kò tiẹ̀ gbèsè pé sẹ́bi ní àbárí òsì ẹja níbi kẹ̀kẹ́ dáa lé. ọjọ́ dá wa lẹ́bi pọ̀. nígbà kí mo sá gbìyà. olólùfẹ́ mi. ẹ̀dá púpọ̀. ìkùnrin àzí. èyí tí wàá lágbára jù ni pé ẹ máa ń bọ̀ wọ́ ọlọ́run jù. èyí tó lágbára jù nípa tó máa ń bẹ́ ẹ máa ń bọ̀ wọ́ ọlọ́run jù. lára àwọn àfáà. tó dámọ̀. ẹ tún sọ fún mi náà pé àbáyé jọ síbi síbi fọ́tò yẹn sí ẹjọ́ ṣe é máa rí ibi wá. pàṣẹ ní ibi mi yìí ti ń sọ fún mi pé ẹjọ́ ṣe é rí ibi wá ká tó fọ́tò sí. àtọ́ ìfọ́tò sí. sẹ́kẹ̀ ìṣẹ́lù bá ń kà ní. ṣé ẹ fẹ́ mọ bẹ̀ mí. ṣé ọkẹ́ máa bẹ̀ wá. ṣèbí tẹ bá gbèyàn pé kó wá ṣèbí ẹni kó wá jẹ nǹkan rí. wọ́n á jẹ nǹkan rẹ ni. ẹni kó wá jìyà ni. ẹni kó wá jìyà ni. màmá sọ fún wa káwa náà ti dókè eléyìí náà ti tó. táwọn bá sọ fún wa báwa náà ti dókè yíwù náà ti tó. kí pàtó fóònù yàn kó máa pè yàn kó máa bẹ̀yàn pé ẹjọ́ tó lọ́wọ́ gangan gbà ó ṣé kò ti tó. ṣé kò tí ì tó. ẹni tó ṣe báwo fún mi sẹ́kọ̀ọ́ kí kú sí lọ́rùn ni. ẹni tó ṣe fún nǹkan báyẹn fún wa sí ìyẹn ká kú sí lọ́rùn ni ẹ bá wulẹ̀ dáwọ́tì tó bá ti ń sọ̀rọ̀ tiwa nìkan ẹ mọ̀ pé àwọn afá àti mi ẹ láti ilẹ̀ náà sí bí àfá yín náà lájẹ́ lágbàjì nínú àwọn àfá tẹ̀ ń lò àgbàjì náà bẹ́ẹ̀ àgbàjì náà bẹ́ẹ̀ ẹ tẹ̀ sí ń kì wọ́n. ẹ sì ń kì wọ́n. ẹ wá wò sẹ́wọ̀n kí ni ò sí nínú àwọn tó ká gbẹ̀. àwọn àbá ò sí nínú àwọn tí wọ́n kà ń dẹ́ yẹn. ìgbà ló gbé wọn fẹ́ yìí. ìgbà ló gbé wọn àbá wọn wá fún yín o. pé ó kẹ́ nìkan. ó kẹ́ nìkan. bẹ́ẹ̀ tí ì dà. bẹ́ẹ̀ tí ì dà kọ̀. àlùbá lára ìtọ́jú tún dé. ẹjọ́ sọ̀rọ̀ ẹja gbọ́. ìmúṣẹ wà ń bẹ̀. ọmọ mi wà bẹ́ẹ̀. ṣùgbọ́n mi ò sínú squad àwọn tẹ́ ẹ kà. àwọn òkú ò sí ní squad àwọn bẹ́ẹ̀ kà. ó láwọn tí wọ́n bá yín ṣàdúrà. ó láwọn tí wọ́n bá yín ṣàdúrà. ó láwọn tí wọ́n ní ká bá wọn sáábí ó lẹ́yìn. láwọn tí wọ́n ní ká bá wọn sáábí lẹ́yìn. àwọn alámi. àwọn alámi. tó bá ń to èèyàn wọ́n yóò tó alámi sínú ọ̀rọ̀ aládùúgbò àyẹ̀kẹ́ náà máa ń tó. aládùúgbò nìkan ni wọ́n á tò. ọlọ́run wa ni àwọn alámi kan wà tó yẹ pé òun náà ìgbà sọ mí sí ilé tí. ìgbà sọ bàbá gbà alágbàjì sí yín létí. máa múra ṣiṣẹ́ rẹ lọ tó bá ti ṣe kíní kan bàbá ìlú yẹn sọ̀rọ̀ máa bá tiẹ̀ lọ. bàbá tiẹ̀ lọ. sẹ́yìn máa bá yín fúnra mi. bàbá máa yín fúnra wọn ni. wákìtì wọ́n tẹ̀lé máa wà láì. àbí sẹ́sùn yìí máa ní ṣubú. ní ṣubú àlọ́jì Pasuma. ní ṣubú o. gbogbo tí n bá ń pè ní ṣubú bó ti lè rò kó rí kọ́lọ̀ mi máa ń fa ìṣubú sí ni. ìṣubú ni. èyí ò ti gbé tán kó tó mọ̀ fún gbà. òun gbàgbá kò. ní rí fọwọ́ kàn. ní rí fọwọ́ kàn. etí yín ò ní di. àmín. ọwọ́ yín ò ní rọ. àmín. ẹ ò ní wà tọ́ lẹ́nu. àmín. Tọ́kẹ̀ máa ń ṣẹlẹ̀ ya ṣàlékún ọ̀la yìí alálàbí ojú yìí ò ní bọ́ etí yìí ò ní kí àwa yìí ò ní wọ́ ẹ ò ní wọ́ tó lẹ́nu ọ̀la yìí àmín. àwọn náà lọ́wọ́ àṣì. àwọn náà lọ́wọ́ àṣì báyìí. kọ́lá àwọn òkè ìwúlò àbáyé. wọ́n máa wọ gbogbo làwọn báyìí. àṣàyè wá bí ni. àṣàyè wá bí ni. àṣàyè máa lọ padà. ẹ̀yin náà lọ ẹ̀yin náà lọ play. ẹ̀yin náà lọ play. ìgbọ̀wọ̀dù. ọlọ́run nígbà wà lẹ́nu yín. yóò máa fi kún.